ayumai badira monero jamaati. Ẹja alubari ẹlẹ́kẹ̀ igan. Ṣebẹ́ ẹlẹ́kẹ̀ nísìn gbogbo olóríire náà ni ó dà níyàn pé kò ó kí yín. Ayumai badira monero jamaati. Bẹ́ẹ̀ bá ní kíláàsì ilé kò ní ṣeré oko gíga ọ̀rọ̀run gbogbo ẹni ọlọ́run máa pè síbẹ̀ ẹ máa kí torí pé olóríire lẹ́yìn náà nù ní. Manakasohu ramanu ahuwa manaroti. Obìnrin ṣe mọ́lẹ̀ fáyé ó tó ń tá àmọ́ dúpẹ́ fún. Huwa murshidu wa muadibu wa mubaligu. Kìí ṣe pé ẹ̀ka jẹ́ mọ́lẹ̀ lásán bẹ́ẹ̀ bá tẹ̀lé yín ayé tiẹ̀ náà yàtọ̀. Huwa munkizul juhali duna huzalati. Ẹ̀rí wọ́n tún fáǹsì ẹ̀rí mímọ́ nù o. Láyìírá. Ọbẹ̀ náwó sí tẹ́lẹ̀ ni. Ìyẹn pẹ́sọ́nà náà ni ọgbọ̀n owó lọ́wọ́ Ètò sẹ́yìn. sí ọdún òní yóò tún sí ọ̀nù. Àṣẹ mímú wa dé ni. Ọyá yìí ń gbọ́ ọ lọ báyìí. Huwa murshidu wa muadibu wa mubaligu. O ti wí mo sì ti tú. Huwa munkizul juhali duna huzalati. Ẹ ń yọ àwọn èèyàn kó nú òkun. Bí lè bá tẹ̀lé kó tóbi tó wè bí àgbákò ń bẹ̀ ni. Bágbákò bá jáde mi ò lè borí kọ́lé ni òun jẹ́. Ẹ̀yin ọ̀wá bàjẹ́ ó tún fún wa ní mọ̀kánù tó tóbi lọ́nà mọ̀lété ẹ̀ ní sófòsà. Yabunal karimi. Tọ́ ẹ wo ore tó ṣe fún yín wọn ò sì tún fún àwọn òbí yọ̀ yín. Yabunal karimi. Bó ti tóbi tóun ilé wọn mọ̀ dáa wọn ò sọ bẹ́ẹ̀ fún yín. Yabunal karimi. Bọ́lá ti ṣàánú yìí kì í ṣe pé inú kòkòrò dúdú kan lẹ̀kọ́ fún ti jáde bí wọ́n ti rí ilẹ̀ yín náà lẹ́ rí. La anta ala najdata. Ó tún wá ṣe àyè yín láyè tó ga tí gbogbo ti jẹ́ ayé tó tóbi ìhun kálukú wá rí fún yín ni. Lakabaja tan yamali anarita madinati. Gbogbo ẹni ẹ̀fọ́ anádẹ́nu ayé rẹ̀ ṣé kò ní máa sọ̀rọ̀ òun náà máa ṣàdúrà kẹ́ ẹ má rí ìbànújẹ́ ni. Antalimu alimu. Nínú ọdún ẹ máa gbẹ́ran ẹ máa gbé kínní ọyọ iná ẹ máa lọ mọ́ká ẹ lọ ra mọ́tò ọyọ ẹgbẹ́ wa kí. Antalimu alimu antamatu yiliwara. Gbogbo àwọn tí kádàrá wọn bẹ́ẹ̀ bí ká máa fẹsẹ̀ ní apọ̀ gan. Bil ilmi ya bushira kumu bisaadati. Àmọ́ sẹ́ yìí lélẹ́rìí ire tó ṣe pé gbogbo ẹni tí mẹ́mbẹ̀ pátá àwọn náà lè Alikali ṣe. alo anasialu. Gbogbo olóríire dákun tẹ́wọ́ tẹ́wọ́. Alo anasialu ayutila ayatakum. Ọjọ́ bí ṣe ń ṣe yìí o ọ̀kadà lọ́kọ́ fi gbèsè ayé rẹ̀ ṣe àti kọ̀ńdọ́tọ̀ òun náà padà wá mú máìkì lọ́wọ́. Iṣẹ́ àwọn kàwé rẹ̀ nù. Ọya. Ayutila ayatakum bil fodli wal isani duna tazaati. Abẹ́ ló kọ tó tóbi ni kọjọ ọjà rẹ kọ́mọ yu eriri kó nu ayé yín. Amina ya Allah. Kò ti ṣe bẹ́ẹ̀ mọ́ ó ṣẹlẹ̀ sáwọn kan kò ní ṣẹlẹ̀ sẹ́yìn láéláé. Ọ̀làmáwù. Mísèmédè wádìwé àti líbíbòtúwe dímìtè màjẹ̀mbíọ́dù máwù gbẹ́sẹ̀mítọ̀ ènìyàn ọlọ́mẹ̀mítọ̀ ènìyàn màjẹ̀mbíọ́ miọ́mẹ́. májẹ̀ bá wọn ké. Àmì yóò sunkún dandan ni. Yóò sunkún dandan ni. Wàláì. Sunkún dandan ni. Yóò sunkún dandan ni. Gbogbo ẹni bá rò kúrò yìí. Yóò sunkún dandan ni. Olówó rí kò lówó rí. Dandan ni kó sunkún owó. Ọlọ́lá rí kò lọ́lá rí. Dandan ni kó sunkún ọlá. Òbímọ rí kò bímọ rí. Dandan ni kó sunkún ọmọ. Gbogbo ẹni bá rò kúrò yìí. Yóò sunkún dandan ni. Bismillah. Ajitọ́ yé mi.